ẹ máa bá mi pè é kí n gbọ́ná o. Olúwayẹmísí Abọ́sẹ̀dé Victoria aya Olúṣèyẹ, àní ẹ tún bá mi pè é kí n gbọ́ná ẹ dákun. Olúwayẹmísí Abọ́sẹ̀dé ni Victoria aya Àjàyí Olúṣèyẹ ní ṣọjọ́ ìbí lónìí o. Ẹ mọ̀ọ́mọ̀ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ tẹ́ ẹ bá ń paya ẹ̀gbọ́n mi tí ṣọjọ́ ìbí lónìí o. Aya Àjàyí Olúṣèyẹ tí ṣọjọ́ ìbí lónìí o, sì dákun mọ́ dákọ̀jọkọ̀jọ òní kúkú lọ́jọ́ bí rẹ ni. Mo pé Olúwayẹmísí Abọ́sẹ̀dé Victoria tí ṣọjọ́ ìbí lónìí, gbéra nílẹ̀ kó gbéra sọ ojúmọ́ ti mọ́. Òní gangan lọ́jọ́ bí rẹ gangan ní Ṣẹ̀yẹ o, Ṣẹ̀yẹ ọmọ Àjàyí ṣe ní ìmọ̀ ọ̀pọ̀ bí ológun ẹrú. Ṣẹ̀yẹ ní kí ìmọ̀ ọ̀pọ̀ bí ọlọ́gbọ́n ìwọ ọ̀bà, ó ní ìmọ̀ ọ̀pọ̀ bí elégbèjì àdá o. Olúwayẹmísí Abọ́sẹ̀dé Victoria tí ṣọjọ́ ìbí lónìí. Orí wọ́n ní orí tí ó bá dádé nínú agogo idẹ ní ti ń wá, ọrùn tí ó wé ìdìgbà ìlẹ̀kẹ̀ ṣe bí nínú agogo idẹ náà ní ti ń wá. Bàbàrá ìdí tí yóò wọṣẹ ẹ̀gbin aṣọba àti tọ̀nà yìnrìnyìnrìn ṣe bí nínú agogo idẹ náà ní ti ń wá. Victoria Abọ́sẹ̀dé tí ṣọjọ́ ìbí lónìí àṣẹ ìṣàmọ́dún o. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Ìwọ mọ̀mọ́ ní sásùn òun ní dájíké. Ọlọ́run ọba yìí ò wá nífi ọdún yìí ṣàṣemọ fún lágbára Elédùmarè. Mo pé òkú ọdún òkú ìyèdún lóòní ló lékún nínú owó, lékún nínú ọlá, àní ó tún rọgbọ̀kún nínú àìkú tí ń ṣe bàlẹ̀ ọ̀rọ̀ ojàre. Òkìkí rẹ̀ ò wá ní wọ́pù, oṣọdún èyí wá ṣe tẹ̀mí ìtòwótọ́ ọmọ. Victoria mọ́ ọgbọ́n dídùn ẹnu mi, ọdọọdún ní sápá ń wúwé, ọdọọdún ní kàn ń tó lọ́gbọ̀n lùlọ́gbọ̀n. Ó ṣe tọdún èyí ohun ni wá tún ṣe tẹ̀mí ìlọ́lẹ̀ Elédùmarè. Mo kí ọ ní gbèdégbèjọ, mo kí ọ pọ̀ ọdún òní òjàre. Victoria Victoria Olúwayẹmísí tí ṣọjọ́ ìbí lónìí o. Abọ́sẹ̀dé aya Àjàyí Olúṣèyẹ, jẹ́ ká máa relé bàbá tó jọ ọlọ́mọ. Àmọ́ ká tó mọ̀ wọ́n lọ jẹ́ ń kí ọ ní gbèdégbèjọ lágbára Elédùmarè. O ò ní ṣọ́kù o, ìwọ ò ní wọ́n gbé sọnù bí o ṣe bí ọmọ lọ́lá ọlọ́mọ bá. Àjàyí Olúṣèyẹ ní kí n wí fún ọ, wọ́n ní òkú ọdún, ó náyà mi ní ṣọjọ́ ìbí lónìí. Olólùfẹ́ mi ní ẹni ọkàn mi fẹ́, ẹni ọkàn mi yàn ní. Ó ní kó lè jájọ pẹ́ fúnra wa, ó ní òní ṣọ́kú mọ́ lójú lágbára Elédùmarè. Ṣẹ̀yẹ wá ní mú ọba ọ̀rẹ́ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gangan. Victoria mọ́ wá gbọ́ dídùn ẹnu mi, ọmọ Oǹdó, ọmọ amọ́gògó dẹ́mú mi. Oǹdó ọmọ amúlàgbàyìn, ọmọ amúlàgbẹ̀yẹ níṣẹ́ lè ń bàbá rẹ̀ gan. Ọmọ amúlàpẹ̀kọ̀ ó kù, Oǹdó mẹ́ta wúlà mẹ́fà, Oǹdó méjì wúlà méjì níbẹ̀ lójú ẹ̀yìn. Èjìrò ń gbé ní ọ, ará Ìlàgbẹ̀dẹ ọmọ àwórí tó wíwọ. Ẹ̀kí mọ̀ ògún o, èjì ní ń gbé ní ọ, ará Ìlàgbẹ̀dẹ ọmọ àwórí tó wíwọ. Alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó, wọ́n á pé délé kí n mọ̀ ọ́ lónìí. Ìrémọ̀gún ló ti ń bọ̀ ò bá mú ṣu wá, èmi náà mọ̀ níbọ̀ ọmọkọ̀ bọ̀ nílàgbẹ̀dẹ. Ọmọ eléwu woyìwoyì níṣẹ́ lè bàbá ẹ gangan. Mo pé òkú ọdún ẹ̀kí mọ̀gún níyàn, ọmọ amúlàgbọ̀rọ̀, ọmọ amúlàgbàyìn, ọmọ amúlàgbẹ̀yẹ. Oǹdó tẹ́ ẹ bá lẹ́yìn oníjà ìjà mọ́, ọjà àjàlá ó máa pè bódò ọ̀la ni. Ọmọ arẹ́yìn jẹjẹ́ ògúnmu níṣẹ́ ti dé. Victoria mọ́ ń gbóríkì àwọn bàbá rẹ̀ Abọ́sẹ̀dé. Oǹdó kan ò ní jẹ́wé ẹ̀yàn,
ẹ sì ní ìjẹ gbogbo ẹ̀ ẹ̀yin lọ máa gbókó láyé ìlú Ìgbẹ́já ọmọ wọ́wọ́wọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ bá rọ́wọ́rọ́ àtọlọ́kọ́ àtàládà wọn máa wí wọn máa fọ̀ lọ́nà oko ni ọmọ fíná olúwa yẹmi sí níjọ́ alágbẹ̀dẹ bá iná bí wọn ní ẹjí gbọ́njọ́ ẹjí gbàjà ibẹ̀ níṣẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ mo pé ọmọ rẹ̀ ń jẹjẹ́ òkun jẹ́ dídé ọmọ lárẹ́gbẹ̀ẹ́dẹ níyàn ọmọ lágbẹ̀dẹ ọmọ àtórí rọ mo pé okú ọdún okú ìyẹ̀dún kélédùn mario má jẹ́ òfélè ìṣe mo wà á mú iṣẹ́ nígbà lọ́lọ́ lóhùn bá. Happy birthday to you o Victoria ti ṣọjọ́ òbí lónìí o happy birthday to you o Olúyẹmí sí àyà Àjàyí Olúṣèyí Ẹ̀gbọ̀n Abọ́sẹ̀dé ìgbà ọdún tó yíyẹn ọdún kan ló mọ̀ mọ́ jẹ́ lọ́lẹ̀ lẹ́dùn máa yìí.